àwọn tó gang up tó pa Jésù kí ni ìyàtọ̀ wọn àti ESABOD kí ni ìyàtọ̀ wọn àti IYABO OJO kí ni ìyàtọ̀ wọn àti IYABO BOMA. Jesus was on his own doing his life. Jésù ń kígbe pé àwọn ènìyàn ó ń pe àwọn tó ti sọnù sí ọ̀nà Ọlọ́run gẹ́gẹ́ bí LIZZY ANJORIN ṣe ń ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn wa, LIZZY ANJORIN ti jáde ó sọ wípé ó ní àwọn IYABO OJO, màmá ESABOD àti arábìnrin tí a mọ̀ sí BOMA, ó ní gbogbo wọn ní wọ́n gang up tí wọ́n pa Jésù. Ó ní àwọn wọ̀nyí ni wọ́n pa Jésù. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu LIZZY ANJORIN bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ẹ wá ralẹ̀, ẹ wá raṣọ. Ẹ wá ralẹ̀, ẹ wá raṣọ. LIZZY ANJORIN ò dá sọ́rọ̀ yín rí gẹ́gẹ́ bí Jésù ò ṣe dá sọ́rọ̀ yín. Nígbà tí Jésù fẹ́ change mind àwọn abọ̀rìṣà láti wá gba Jésù, ìfẹ́ ni Jésù ló fi ń pe àwọn ènìyàn sí ọ̀nà Ọlọ́run. Àwọn ẹ̀dá bí IYABO OJO wọn ò jẹ́ kẹ́mi ẹ̀gùn. Àwọn ẹ̀dá bí ESABOD wọn ò jẹ́ kẹ́mi ẹ̀gùn. Àwọn ẹ̀dá bí BOMA àti ìyá ẹ̀ tá a rí product aburú tó bí tó ń pè ní BOMA. BOMA inú ìyá mi tó jẹ́ kí n mọ̀ pé má ṣèkà, ẹ̀jẹ̀ Jésù ò lè gbà ẹ́ sílẹ̀. Ó ti ní Ọlọ́run ẹ̀san ni mí, èmi yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ tí mo dẹ̀ rọra jókòó sáyé mi tí mi ń tọ́jà. Àti ìyá títí yẹ tó sọ fún ẹ pé kó lọ bá tèèyàn jẹ́, ẹ̀jẹ̀ Jésù wà ń bẹ̀ láti wẹ̀ ẹ́ mọ́. Ta ló rò pé ìyá gidi nínú ìyá mi àti ìyá ẹ̀? So BOMA nǹkan tí wọ́n sọ ni wípé tó o bá lọ pààyàn, ẹ̀jẹ̀ Jésù ló máa wá dáríjì ẹ́. Ikú tó ń fi pa Jésù, ṣó o gbàdúrà kan fi pa ẹ́ àbò gbàdúrà kan fi pọ̀ ọmọ ẹ lọ́wọ́. Lójú ìyá tó bí Jésù ni wọ́n ṣe betray Jésù. As a matter of fact, I'm a believer of Jesus Christ. Jesus Christ is a role model to me. The story of Jesus Christ told me to stand on my feet. Call unto the Lord at the right time. Don't wait for your enemy to eliminate you. BOMA, I am sorry your mother failed you. I am sorry you were being brainwashed. You do not have brain of your own. BOMA, I am sorry to tell you this. You are not a Christian. You are a fool. Bíbélì ní ǹjẹ́ tèmi bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Bíbélì lọ síwájú. Ó ní Ọlọ́run owú ni mí. Èmi yóò béèrè ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ. Nígbà tó ń sọ síwájú, kò sí nínú tán Bíbélì tó sọ wípé Ọlọ́run owú ni mí, èmi yóò béèrè ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ, àmọ́ èmi yóò fi ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ rẹ́.